tori ko ni ma ti o fi saye ki se eyan ko da ki se taji eyan a ma fo on ba nkan je ni won le fi tun kan se omo adanu wa pa le fi weje ko da bo ta ta gan maketa ni o bo ta pa ko orin maketa ni o se be ko ni ni ki wa le fe market ni se leyin e wa yin te market هل يستوي الذين يعلمون iyo benin ti ba lo le oko awon ti oyin mu si ko mo po to ti da won ore yan fe eri card e ni eleyi o mo pe ko lo furo nfe se ara won eni kini o ti market are tan great market ja wallahin la won ti won market ko se foju ri invisible ni amo ti taja tan shop re ti da horo o da horo ko se ru me shop ti o se foju ni won ti kone ti kone re tan o market are maye ko se je vera ma lara re kai lo ti ku da ko re ki wa la re wala tarika wala be o le je fe ni me ni now baba salati o de mo fa lati ati e ma sere school te ri yen an te ba ro ke won ru pa awon le pada se ru te ba sora o ni mo ro wo ra so amo ko lo re pe to ti a so ati jere ti won so mo ro ese o pada to leyin re tori to n wa wa ki sa ko eko lo wa wa gba ti mo wa ke lo la laji agba ni mo jule ba si la laji agba lo gba ti e ko alo gidi ono gidi nikan mo ma kí ló sọ mẹ́ndì ìlú mọ̀káyé lónìí wọ́n ìwọ́ wọ́n ìwọ́ mú gọ́ọ́kà ìwọ́ wà ní skul ẹ̀ ń segbẹ́kẹ́gbẹ́ ẹ̀yin lẹ́yìn kẹ́gbẹ́ jọ ẹ bẹ́ẹ̀ wọlé kó jọ ẹ̀hún bàbá rẹ̀ sí. má fọ̀rọ̀ ẹ̀tẹ̀ tó bá lè seré jù ògùn náà tó bá ti lè bọ́ sínú ẹrú kí ló náà dà ẹ lọ sírìọ́sì ẹ sírìọ́sì má gbogbo orí fóònù yín kì í se fọ́múlà kan lẹ ká síbẹ̀ kì í se ìwé kan gbogbo fíìmù tẹ́lẹ̀ mi ò gbọ́dọ̀ wò lẹ ká síbẹ̀ tí èyí ò lè wò kó soríire ojú kan ò lè wò kó kalẹ̀ wò tẹ̀ ń bá ká tóbìnrin yọ àyálẹ̀ tí ọkùnrin ń rẹ̀ wọn ayé rẹ ti dáadé kí lẹ̀ ń wò níbi àyàkáyà àyà òfò èmi ní ń dọ̀nù bí èyí o àsìkò tí wọ́n ń wu àyà lọ́wọ́ níyà rẹ̀ ń ká lálọ́ nínú ogbó ni bàbá rẹ̀ ṣe gẹ́tọ́nù lọ́wọ́ ìwọ ti ń fowó òsè tọ owó tójú wọn kòròkó tó kó fún ọ wọn ò rí níbi tó dẹrùn wọn lè tẹ̀lé kán ọ̀rọ̀ ọmọ ní sọ ìlànà ìwọ̀n lábẹ́ẹ̀ ẹ̀dẹ́kùn ẹ̀yìn tí ẹ̀ máa ń gbé ọ̀rẹ́ ìjọba fẹ́ bí kí ló tẹ́ kọ́ ẹ ní nǹkan tẹ́ ẹ̀ máa ma bó lọ ẹran ọpọlọ yín lọ́gbà náà ọmọ ìjọba ọmọ mẹ́sẹ̀jì ọkùnrin lọ gbogbo ìgbò òsì náà ló wá mọ̀ kò mẹ̀ kó tí ì pàṣẹ ní kíláàsì as in like seriously as pé ṣé o ìgbò wìrì ọwọ́ àyà wìrì tó bá rọ́pẹ́. wọ́lá parí ká ilé orimu kali mazida inna lawa yorimu kali mazida olu ọtọ bá lè ṣe rédíò yóò orimu kali mazida ọ nílẹkùn lórire ọ nílẹkùn ní ma ọmọ ìdíyẹ wo ni ẹtọ bẹ tí wò gẹlẹ mẹgbà tó ọbẹ dà kọ lọwọ rẹ olódò ní méjì ta ọ ní a lágbájá ìwé rẹ kún ó yóò dò ló kọjọ ló pọlọ rẹ kọ lẹ débi tọ lọ. ìlà ilimi. ọmọ mi. tako nu bí ìmàmà. olùwọ̀n tó bá ti lè ní ọ̀dẹ níwájú nù. nílẹ̀ yín wọ́n máa yọ ọtí wa ní àwọn exceptionals yẹn. wọ́n ní ẹ fi lẹ̀ fi.
mọ̀tọ́án. Ayé o máa tẹ̀lé tiẹ̀ lẹ́gbọ́lé yín. Iná ìta ìní à. Àbúrò bàbá rẹ tí ọwọ́ bíi wèrè tó jòkóta lábẹ́ ọrẹ tí tọrọ owó ìmọ̀ ní òní. Ọlọ́. Ẹ fi síbi lára ìmọ̀kẹ́ ó wá di wèrè nà kí sàdúgbò. Àbúrò bàbá rẹ sẹ́yìn tó fẹ́ jọnu ìwọ kò ní tọ̀ sí Riot ní sùkúl. Sọ́pùn bẹ́ẹ̀ni bàbá rẹ̀ ọ̀wọ́ yẹn tí jòkó lẹ́sí àgẹ̀ náà ni wọ́n ń tọrọ jẹ ni sọ́ọ́dí ń tọ̀sí lọ́wọ́ ìyẹn ṣe ní kéèké tí òbí dá fún ẹ lọ́jọ́ alẹ́ àwọn tó fẹ́ jọ mú rọjò ẹni kan máa fún dáwọ́ ẹ̀kọ́ fún wọn náà àti kàǹgú. Bàbá kò sí tí ẹ fẹ́ jọ tí òótọ́ náà ti dárú ẹ sáyé tó abẹ́ kó dáa fún ọpọlọ líle ń bẹ tó bá ń wá òfò ìyẹn kú náà ń bẹ bó tilẹ̀ sì náà ni ọ́ ni àwọn tí ẹ ń de pampers lọ́jọ́ alẹ́ wọ́n ń bẹ láwọn àwọn obìnrin àwọn yẹ̀yẹ̀yẹ̀ tí mo tí ì débì kan tí ẹ ti ń da mi bíi igi ọ̀gẹ̀dẹ̀ wọ́n kún bẹ tó wá sì ní wéèrè mú kú múra ọ̀fẹ́ mu bàbá rẹ tí ẹ dè lókun mọ́lẹ̀ nínú ogun ilé sọ pé tó mu náà wù tí ìyá rẹ fi jẹ̀rẹ̀ ẹ̀ ẹ tó wù ọ ní ọjọ́. Adélọ́dé o, wọ́n máa wárí fún ọbí ọba ni. Wàyà kí súnkà lè jàmá láìlá àrọ̀ ìta. Tọ́ba ń bẹ ní òhò ìmọ̀ lásán tí a sọ ọ̀rẹ́ ni mà. Yànà lùkà náfọ̀ òhò máa dùn tà háyà. Tọ́ba sì mí ọmọ jàlùbáríkà mà. Àwọn kan wá ọmọ ọmọ wa lè kí òmí ní ìjẹta. Ẹ gbọ́ ìjẹta kọ́ wọn àbámẹ́ tí olújídé mú wa ìjẹta bàbá jẹ́ lọ́ọ̀yà ṣe kó báyìí ìyáálé dókítọ̀ ìyàwó dókítọ̀ ẹ wo olúwa ìdẹ̀rùn wèrè olè yábẹ́ because wọ́n fẹ́ jọ bàbá àtìyá wọn ẹ wá fi wé ilé tí bàbá jẹ́ gbómùsí rè tí ìyá náà tó gbogbo tí wọ́n yà wèrè tàlẹ́fẹ́ kọ́ mọ́ jọ mọ́ jọ ọ̀tún orí ikú mọ́ jọ òsì òfò. Wọ́n yà bú ká lè kírun wú làkà ihun bá ha bú ta. Ẹyin ọmọ mi ẹ̀sìn dá mi lóhùn. Ìjáde kàn. Mo fi kí kojú egbò rẹ. Wọ́n ká ń zun látà ká fò àléyìn ní sàn. Ìwọ́ tó lọ wá mà wá, ọwọ́ lọ jó lálẹ́, àwọn ń tu ọtí sí ọ láyà. Wọ́n ti rọ ọyọ ọmọ ọkùnrin tó kọjá lára rẹ. Wọ́n já tíkẹ́ẹ̀tì ẹ tán. Owó wo ẹni tí a ti rọ yó kò mọ nǹkan kan ẹ̀yin ọmọ kéékèèké tẹ̀ mú tí ẹ̀yin obìnrin ó foni bàbá n táwa rí níbi ìmọ̀ a gbọ́dọ̀ fojú kéré mà owó tí èyàn lè rí ní ọdún mẹ́ẹ̀ẹ́dógún wọ́n lè fún mi ní ìṣẹ́jú kan lẹ́sẹ̀ látara àmọ̀ pé àwọn tí mo mi lórí atẹ́gùn kì í. Ní ìmẹ́lò mi dùn ni ìmọ̀ náà ń tẹ̀lé ká lára mi kọ́nà mọ́ gbà kó mbẹ. Ami wàtàlẹ́ lè sùn ní àyìnbá. Ami látàkọ́ fún un àléhìnlẹ̀ sọ. Tẹ̀lé ní náà ó lè a máa gba aṣọ síbẹ̀ kọ́ ó lè lè kó gold síbẹ̀ kọ́ ó lè lè kó bàtà ó lè kó ọpọlọ ó lè olè kò lè kó ìmọ̀ tọ́ba ní nǹkan lórí 15 billion. Tó lè bá kó pẹ̀lú ọpọlọ rẹ̀ ọ̀nẹ́mi ẹni tí o bá ti wá lọ́pọlọ o lè ti kú ayé rẹ̀ o ti sòfò ìwé sẹ́yìn tí o lọ́pọlọ ibi tí ẹran sí ni o dá ìwọ́n tó náà lè kọ ìwé sẹ́ńtẹ́ǹsì ọ̀dẹ kọ́lẹ̀lẹ̀ síbẹ̀ ẹ̀kọ́ wọ́n sọ wá ha orin tójú tòdì títún sèdè bàbá làbàbà rẹ̀ ní ntàkàbà yìí o náà rí wèrè ẹ lọ fún lágbo ní ìrànw ẹ mọ̀jú ká máa ti nǹkan bọ̀ tí lọ kí lẹ́ ń gbọ́ níbi orin ìsìn náà. Wọ́n gbàgbé àgbo rẹ ni nǹkan kẹ̀kẹ́. Ṣọ̀fí foyi ìmúlì. Bàbá tí ẹ bá gbé tébù yìí ẹni náà ọwọ́ òru àbí òniro tó bá gbé gògán fún wákàtí kan ọwọ́ òru àbí òniro ìmọ̀ tó ju gbogbo lọ ni lọ orí ògbè kò sí ní ròyìn. Ìmọ̀ lóde ògbé ká ẹ lè fojú ní kọ̀ǹtínà àṣepé ìmọ̀ ló ga jù
Yazidu bi kathrati infaqi minhu. O fe ki ndake. To ba si wa na imare si ni o ma po si. To ba na o to mu 1 million to 100,000. O ma po mu abi. To ba na ma wakati kan o le ma po na pa. Because ko wa visible si be ko. Wa ya usu mbi shada ya dan shadadita. Alayhi salatu wa salam. Baba, oni nko daro ni jo kan. Mefa. Jo. Ya qusu in bihi kaffa shadadita. Emi mo ko wodi, amo ga mi la re. Ya qusu in bihi kaffa shadadita. Baba ko asi mi tin pe afa pupa. Oni je be. Afa pupa. Oh baby die about to. Wa ya qusu in bihi kaffa shadadita. Imam mo ni le wa no. Wa ya qusu bi kaffa shadadita. Ba salati. Ki ma ra ye lo fa. Ani mi yisa. Alayhi salatu wa salam. Wa ni be te joko le gere yo mi le ni na. Mo ti o to ko wo le me jo pa yo ni kini. Ewa. So le ti won pon le kan bi sa se wo lo bayi. To poju le o oja re ti fo. Ẹ̀kọ́ ọjẹ́ wà fọ́ lágbàáyé bí ò bá fọ́ ni ẹ̀yin mẹ́ta bára yín ní ọkùnrin ẹ̀sìn kú yẹjú láwáyé tán nẹ́ẹ̀sì yóò tún wọlé nẹ́ẹ̀sì nẹ́ẹ̀sì láàyè rẹ̀. Tàhámírù mi ni o. Ẹ̀sìn mara yín ẹ̀sìn jàmá. Ẹ wá ti ọmọge wá sọ̀rọ̀ ayé di ọ̀rẹ́ àfẹ́sọ́nà. Obi méjì ń tà gbọ́dí ti dáyé tún sọ. Kí lẹ̀ dọ́bù gómìnà ẹ̀ka rẹ̀ ti rì ó ti lé ti rì ọlọ́run dá sínú ọ̀ṣọ́ṣọ́ rẹ̀ fún. Kóbi ọkùnrin wa tó obì mẹ́ta jọ yóò máa bá kan sórí ikú méjì ọmọ fẹ́ látẹ́gùn. Ẹ wá ronú pé kò ní ìdí yín ọjọ́ alẹ́ yín ti wọ̀. Ẹ ní pride kẹtẹrẹ fi sìn yàrá mọ́. Ẹ dàmọ́ ẹ wá sí ya lọ́bẹ̀ ni jẹ̀mọ́ ó wá rọ̀ ọmọ wẹ́rẹ́ ó wá ń bá wọn sọ̀rọ̀ ọ̀rọ̀ anábì ẹ̀yíṣà wọ́n lọ nílò ọ̀rọ̀ ẹnìkan gbogbo tó bá ti rí hikma nìkan mú kí ló dé ta kọ̀rọ̀ ẹ̀yíṣà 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 rẹ̀ bí ọlọ́ọ̀nì ọlọ́ọ̀rọ̀ ẹ̀ṣẹ̀kẹ̀ kódà ń gbà mí lára wèrè ọ̀lọ́dí hikma. Wèrè kan bẹ ní Abẹ́kúta wèrè gidi ni akọ wèrè tó bá wà fẹ́ sọ̀rọ̀ yóò sọ ọba ẹ̀ gbàdání ayé òsírèjì ayé òsírèjì ẹ má wo bó ṣe rí ọ̀rọ̀ ẹnu rẹ ni ẹ wò òun ní asíèrè ó sọ̀rọ̀ ọ̀jọ̀gbọ́n nù kódà ilé olówó ní gbé ilé tó kọ́ pé mọ̀sán bá kú kò gbé bẹ̀ wèrè ní gbé bẹ̀ sáyé òsírèjì náà kọ́. Ẹyin tẹ̀ ń ṣe bá nàbàlá nílé ìwé kó straight ọjà rẹ tọrọ kó ta ń fi pamọ́ ìgbà tó lọ ilé ọkọ tó bá ilé lulẹ̀ báyìí wọ́n fi pẹ̀lú condition. Alábìrin yìí sá. Àlẹ́yìn sọ́láàtú ọ̀sẹ̀lẹ̀. Olúwa bẹ̀rẹ̀ ọ̀rọ̀. Ó lè ń tẹ dúró yìí tẹ ó lè ń wá ìmọ̀ aká. Káì má gbà ẹ̀wọ̀n mọ́. Má àkọ́ ṣẹ̀jára olùkọ́sí tó pọ̀ bí àbígi ògbọ́n ni bẹ́ẹ̀ bá ń tráfù ẹ̀dá mi ló ẹ̀ rí gí lógbó wọ́n ní wọ́n léyìn sá kú ló ha bí mo fi ní rìn ṣùgbọ́n bí kìí ṣe pọ̀ tó gbogbo ẹ̀kọ́ lè sùn ẹ̀yìn wọ́n mẹ́tẹ́ wọ́n mẹ́rin ní náà ẹ jẹ́gi tí ó lè sùn ṣúdẹ́ẹ̀tì pọ̀ láyé ìtumọ̀ ẹ̀ ní pé gbogbo ọkọ lórí wọn pé orí ẹlòmíì kan jẹ́ orí mi kò sẹ́sùn mbẹ̀ kò sá àlùbáríkà mbẹ̀ ó kà ọ̀rọ̀ orí wa láti ilé ni kò lọ fún orílẹ̀ bí wá sùn. Ṣé ká
kapele no ka onu e ni keke ni oni sigeji so fe ki wahala o repeat are ni ran yin iwo to ko mu aba re ko lenu gate bi aja banki se lo tun so si eh kan ku ni ojogun to na ba do wa to retire ati ni baba ma wa ma eroko dipo re ni bere to fi le mu ya re ma ba yan gbare agbara ko to fun salary mi o dagba din to mo lanu duwa gba ni eti mama e gba le yi ma iwo na lo ba lenu se o ba ya re to so pe se wo le nsi o be ko repeat are ni ran ya bi iwo che gojule po mu oko oloku alagbaro se lo so ri bu ni ewe hopeless kalu ku tin admit tin so abi se bi to ba bo fun ya ati baba se mo lolo mo fun mo wa re koda e wo ya bi se e wo ya bi se nlo e medical doctor mo re so fun ni yi pada al ilm yarfa'u baytan la ima la o eh wal jan yahdi mo baytan yarfa ubaita ile ti o ti e loko la imada la o ile ti o re ni pe na ro imo ni o na ro e ai be ko ni ni wa ni be se won obere professor ni so ko le won ni ha e de ko ko ara police yin wa ikile fe mu lo le ni sin se jo lo mu lo le se jo lo mu lo ijo ta kan jojo se de le won eyan okunrin se ko le gbe si le yin iwo ti won mu alodidi omo to di abo ko to lo le to fe nu won esin won ke se ba se mu ba ba ka mo lo eh ko mo ya ba ki mo ala ti wali jari ya hadi ma bae tarizi wal karami amin ai mo ka ti ri ni mo wo le ola ni baba hai makama wuli olani walijalu ya adimo ikanna won oba na o fu enikan ni oye nla e bo o fi honor de se pe chief kan be about chiefs na to je idile ni ona are chief wa won fi honor re ma je bayi na ko ba protest ni olu ara o ha ko ye ko le je ko ye oye oye je ma fi leke sorun tori ki sa yesi àwọn tí a wá kí lọ ọdọ bá ọba kí ni sẹ́ẹ̀ tiẹ́ ó ní nsàkó àgbàlá kí ni sẹ́ẹ̀ tiẹ́ wólewólé kí ni sẹ́ẹ̀ tiẹ́ ń bá yàn ká kásù ó ní tòrò sẹ́yìn lẹ́fẹ́ kí fíjọ yìí iyì ìlú mi kẹ́ ti bọ̀ mi àṣẹjọ́ kan bọ̀ tí wọ́n bí pé kí lọ jẹ́nu ayé ìṣòwò lọ́fẹ́ fún ara ayé student ẹ̀rọ̀nù tó ṣe kò ní student tí wọ́n máa tẹ́wọ́ sí ìrìnà yìí sẹ́yìn ní sẹjọ́sà wo ogun àjọbọ wo family ló tọ́ tó bá ń lọ school àbúrò yẹn gbé ráìsì fún ọ ẹ̀gbọ́n yóò gbé gbogbo wa ẹ̀yà tó fọ ní 500 níjẹ́ tí wọ́n tẹ́wọ́ sí ọ ní retí sọ ọ ní rọ́wọ́ náà sí ẹ ọmọ yọmọ tí wọ́n dá dókun tó rí ọtọ́ torí ìwọ nìkan gbogbo àbúrò ẹwọn dáa dúró ẹjá tọ ìyọrí kó máa tọ ẹyìn yókù ṣé wọn náà lọ ṣe bí wèrè skul àbọwò lọ jẹ tọ ọba délé dábí náà ọmọdé yìí. wàlí jọ àdì mọ bẹẹ ká ẹ wàlí kára mi. ẹ dákẹ́ àbí kọ́ máa yá lọ. adáwọ̀ láwọ̀ yá dọ̀kọ̀. bìhí na bí ṣe ń sàdúrà fún yín ni bihi bil'ilm naam owa yarfa'u la bihi aqwaman baluma la wa kofi dani waju tolo so da joki baluma ni baba mama yo le regret ko bi ni si o ko ja ko gba mi ra go mo bi ni aba de te ran ra kini wo to ra fun ya re o yi so du omo tọ́ bá ti lè ní ramadan ò dé báyìí yàrá yóò mọ̀ gbàwín gàrí yóò mọ̀ gbàwín ẹ̀wà yóò mọ̀ gbàwín ṣẹ̀fọ́
then Yahweh could need a sawoma and one land is he. Suppose to go to the law, would you know what can you see? I can never buy a sword of my say, Wama, sir. And you want me, never to ya. Oh, there are handouts, I'm only Buddha. Almost put in the phone of 70,000. So when I hand out 100, you try to manage the 700,000. My money is sharp. I'm not letting you. Oh no, you come in your senior court. I'm not letting you. Ina man, you fit in kalei mukhaira. Fakhairo minu. Jama, what do you do to your own? In Lamako, Fifi Ali. Oh, no, tell me about it. Minali Kira, me Falcon, you. See, what else is that? It's it. Lambi Ilaika, we more. Tell a man who can treat you about the bass, it's a merit, you know. وأعطى الله مؤمنه. Okay, I could do the feel like that. Am I the speaker here? فخذي بها إكا أولى. نروني لا كل ما مرو. فاصفح بحلمك عنه. لا درا ولا درا. إن لم أكن في فعله. جماعة سعدان بيطلع سين. سبوك هون وان. Min aliki ati seloni ati sekilo tosu subo inna rahmati zaba khadagadabi Allah no meti saju binomi Allah nambi laika awimo eyin gbugbo eyan baba ti ba se po lohun oba laanu ni yo ti pa aye re mo wa yin mo nti nsoro seyin nibi to bele nti fe bele mo da mo da tan da ya dira mo ki le se te n ko bi ako esi lesbia obere se le fe obere tori olo mo le se kira yin mo le mo lo se fight to gbogbo wa ti e ba ti fi bi mo ri bu ni e ti lo ogun to le gbogbo bi ti nkan di mo te bi mo ti ndan e n wo da nu bi eyin e ro lo to te mo fu wa do ai lasa lati olodun da mi lo e si ni afa oni mo pa yin le ti bo na je fa khuri biha ika aula baba فاصفح بحلمك عنه ورأي مني إلا ما أكون في خلالي ايه بابا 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 ايه ولا امون ما ينجو كابا نيما لا وفي قيلة بوكو مالو مانتان سباسا باسا تي في اما واتي دوني لو جوا جو يا لنا دانا فوقي فا تانو بيو سيئي فخولي Yeah.
ẹtún mi ní bá ń bọ́ kó mọ̀ lè ṣọjọ́ alẹ́. Ọ jẹ́mọ́ láti òní kọ́ lọ níjọ́ lè jẹ́mọ́. Bàkọ́ ibi àkíkà ara. Obìnrin wá ṣe kọ̀kọ́ṣẹ̀ fún ọ, ó wá tó ra mọ́ọ̀tì sí. Kírẹ́dìtì rẹ lọ ti mú ọ̀dọ́ fún ọ̀dọ́. Ìlànà ọkọ̀ fífẹ́ àlè. Ẹni bá yọ̀ bá rẹ̀ bẹ̀rẹ̀ sọ̀fọ̀. Ìnà àlè kò lọ́wọ́ mi fà kó ní o. Kí ló bá yọ̀ bá rẹ̀ bẹ̀rẹ̀ ọ̀dá? Pílẹ̀nì fẹ́ bánu. Àlébi wá ń sọ̀rọ̀ yìí. Ẹ lọ wá ìmọ̀ bẹ́ẹ̀ ti wà yí, ẹ má jọwọ́ yóò dilẹ̀. Ẹ dààmú ọpọlọ yín, kí lẹ́ fọ ọpọlọ sí i. Ṣèbọ́wọ̀ ní sọ látàárọ̀ ẹ̀ síbẹ̀ ẹ̀kọ́ nínú. Sórí mi kú mẹ́ ni. Tí lè fi sún àmọ̀ sọ̀rọ̀ ni. Torí tó wà bẹ́ẹ̀ à lè fojú rí. Kí ló tẹ̀ lọ ọpọlọ yín dáadáa? Bọ̀nà yà ṣùtọ̀ gíbi ọ̀yìn ni. Ó ní ọ̀rọ̀ ọmọdé tọ́ ọ̀bá ní kàwé lọ kọ́sẹ̀ mi ìwọ tí a fowó owó ẹkún owó òsè owó tí ìyá rẹ kún rẹ fún ọ pé àgbèsè ni o lójú àánú lójú àánú owó tí a fi tọ́ ẹlòmíì kò rẹ́rìn ọwọ́ àṣẹ bẹ́ẹ̀ lè fóbìn ìwọ tí bàbá rẹ ọ̀nà tí ọjọ́ bí rẹ. Fàyà yìí mo jẹ́ owó ẹ̀rọ. Ó wá di dájú sọ́jọ́ mi ó wá kọ́ra ẹ̀jú ẹ̀jẹ̀ nǹkan sí mi lọ́rùn. Ìwọlé náà kù náà sí bàbá rẹ lè nẹ́bà nílé rẹ tó mọ̀ pé tó o bá gun kí kò lọ ké ìgbà òun lówó lọ. Tí bàbá rẹ ń gba sálárì 8,800 lóṣù ó wá ní ẹ fún mi ní ọdún kan ọmọ mi san school fees ọdún kan ní òfin gba sálárì mà nítorí tiẹ̀ nìkan ṣé wọn lọ ń tẹ ṣòkòtò mọ́lẹ̀ tó ń yọ̀ dílẹ̀ ọ sì rántí ẹni ó bí ọ. Ó ló ń sá irọ́ lọ ń pa. Kí ló tọ́ ìfilọ̀ nínú ọdúndé ilé yóò ṣe fi hàn yẹn ni ìwọ́ tọ́ lè mú yàn níbi tẹ́tí bí ọ. Tójú bá ń rọ̀ báyìí ọ̀nà mẹ́jọ ń ti mọ sú mi ní yàrá màmá tó bí ọ. Ìwọ́ tó lò pọ̀ kàn náà kọ́ ń fagbó ẹ̀ bó lọ́ ti tó lé kàn. Fámìlì yìí ń ra èso tì táyà ọkọ̀ rẹ̀ fi pírẹ́sì kìnnìún mẹ́lẹ̀ tí màá sí báyìí ẹ̀ torí bẹ́ẹ̀ dì rí sẹ́wọ̀n. Gbogbo ẹ̀jẹ̀ wà mí jẹlẹ wá lè wé ṣe lè kábúrò yín ní ìwé líle ẹ̀yìn olódo. Àbúrò wa ní àṣámẹ́ǹtì ní onínú òmùrò kí ní kẹ́lọ́ wá. Mi ò ní táì nínú ẹgbẹ́ fúnra mi. Bébà lọ fóònù mi ti ẹnu ọ̀sánù. Olódo ọ̀nà kọ́mọ Jésù wà nísẹ́. Èsì ò ayé rẹ̀ bàjẹ́. Ọmọ náà fi ọ̀ primary school tó ní wọ́n ti pé bó ṣe ṣe bó lọ́mọ ṣe báyìí. Ẹ mọ̀ tí mo rẹ̀ fóòtì ó ti jẹ́ gínú. N gbọ́ àǹtí àṣìpé àṣìyìn àti wọ́n rí ṣọ̀rọ̀ ìbò ìsìnlẹ̀. Wọ́n lè ké mbó gidi. Bọ́dì báyìí ń dín ní. Ara ní mìnìmìnì bí ara ejò yìí sọ́pọ̀ lọ́mbẹ̀. Àbí kan múra tákì níbi òde olóde. Wà lọ bí ọkọ̀ lọ́kọ̀ yà á ṣẹ́bì. Ó máa gbé mọ́tò lọ ní. Fàlẹ́ yìí mo jẹ́ àwọn ọ̀hún. Thank you.
ìyẹn gbé ọlọ́yìn tí kò tí ì bọ́ ṣe pa ọtí jẹ́ jẹ 10,000 ọtí jàlìkì àwọn ọ̀rẹ́ mọ́mọ́ lẹ́rọ̀lẹ́ fọ́nà oúnjẹ rẹ̀. Nàìjíríà tó ní akọ tí ìyẹn ọlọ́dún mẹ́wàá ń bẹ tí ò rí sẹ́, ọlọ́dún mẹ́sàn-án ń bẹ tí ò rí sẹ́, ọlọ́dún mẹ́jọ ń bẹ tí ò rí sẹ́, ẹ̀yin náà tí wọ́n fẹ́ lọ bá wọn bólẹ̀ yà sí. Wá serious, sunkún kọ́ lọ́n tètè pèsè ibi tẹ́ ẹ̀ dé sí. Jẹ̀mọ́ ìdámi náà mẹ́ni. Ẹ jẹ́ ara yín ó balẹ̀, ẹ jẹ́ aláǹtí ní ládùúgbò tẹ́ ń pẹ́ ara wọn jẹ. Òpúrò gbogbo adìẹ aládìẹ tẹ́ ń kó wọn ìdámi náà jẹlẹ̀. Ẹ wá ń pa àwọn ìyá ẹlẹ́lá ìmọ̀kan. Ọmọ bólìkẹ́ kọjá yìí ẹ̀ ní school ní àǹfààní tó ní. Ẹ kọjú sí mímí. Ló bá fẹ́ bú bàbá kan, ó lẹ́yìn ìrítírèètì, bàbá ní kí lọ sọ. Bẹ́ẹ̀ ṣe wáyé, òun tó òun lo òun mọ nǹkan, pròfẹ́sọ̀ mẹ́ta ló bí. Ó ní ìmẹ́sọ̀fù ìlọrin, òun ní pròfẹ́sọ̀ kódà obìnrin ni. Ẹ gbọ́, ní ti bàlúkù rí, òun ní obìnrin ni. Wọ́n nílé kò tó tọkùnrin. Òun lọ́láìmọ̀kan, òun ti tọ́ ẹni tó wà ní báláyé. Ẹ ti sọ fún yín, ẹ tẹ́ rẹ́ǹtì lé ka mẹ́tọ́ fẹ́ pèsè yín lọ́lé yín. Gbogbo àyà tẹ̀ fi tẹ́pù dààmú tẹ́lẹ̀ pèrè sí ìdí tẹ́ pé ń ti sọ fún yí ayé rẹ palẹ̀. Torí ọ ní ìyàjẹ́ tọ́ dàlám tọ́ jẹ́ ń lẹ́sùn lórí owó rẹ. Ọlọ́ san owó rẹ̀ tìgbà náà kọ́ sílé bàbá rẹ lọ sùn. Wà kí í dà wà sùn. Gbogbo yà á tìrìtì fún yín lónìí kẹ́lẹ́ mọ̀. Ìmọ̀ Wajidah, wasaid afini wazid. Tawakkali watub wasidu akabira wasumi. Ẹnu wa ga mi, ọmọ tó ga kọ sí ìdàkùn mi nù. Wajidah, ẹlẹni kò sùn. Chief ma, bàbá yìí ma. Wajidah, wajudijadid. Wasaid afini wazi. Kí ló tó fọ jẹ la tó so fọ tari rẹ? Kí ló tó fọ kala títò? Àbí kò wájú sí. Àwọn àti bàtọ̀ ti ọ̀kadà. Wajida wajurija dídì. Wọ́n àti yaba. Wasaid afini wazi. O tó tí o sí wọ́n bọ̀rọ̀. Káwọ́ kò lọ́wọ́ rẹ̀. Mo rí pé ẹ ti fẹ́ kú ara mi ní mu tẹ́bìrẹ́ ní díẹ̀ wa nìyẹn. Mo wà lẹ́jọ́ ilé òní. Mo dà bá ọ. Kẹ́lẹ́ bá àyípadà rẹ fi pè mí. Jẹ̀mọ́ ẹ̀dá mi lò. Ẹ lọ kọ́ bẹ́ẹ̀ ṣe fara balẹ̀. Ọ̀sán tó bá gbọ́ sábẹ́ orí ni máa gbó. Ṣé ọ̀sán tó sọ sétí ọ̀nà o? Kò ní pé tó fi kà dànù. Ara obìnrin ò balẹ̀. Ara ọkùnrin ò balẹ̀. Kí ni change your style? O rìn díẹ̀, o kàṣẹ díẹ̀, o rìn díẹ̀, o dé gbẹ́sẹ̀ rẹ̀, o rìn díẹ̀, o sì dàda. O tún wá ń fọ òkè. O lè dẹ̀, o ní ẹwà ló ẹwà oṣù wo ni ń bọ̀. Ọlọ́run tó dáa ju ọ̀nà tí ò rọ́kọ. Nàìjíríà tí ẹwà ti ta ayé wa ti bàjẹ́. Ta ni ò fi ọ? Ọkùnrin tí ò fi ọ̀dà kò síṣẹ́ lọ́wọ́, lẹ̀kùn sí ti múyàn lọ́wọ́.
o quanto é que vai ficar lá?